Ẹ́kísódù orí ìkejìlá. Olúwa sì sọ fún Mósè àti Árónì ní ilẹ̀ Éjíptì pé, oṣù yìí ni yóò ṣe àkọ́kà oṣù fún yín, òun ni yóò ṣe ìkíní oṣù ọdún fún yín. Ẹ sọ fún gbogbo ìjọ àwọn ènìyàn Ísírẹ́lì pé, ní ijọ́ kẹwàá oṣù yìí ni kí olúkúlùkù wọn kí ó mú ọ̀dọ́ àgùntàn sọ́dọ̀, gẹ́gẹ́ bí ilé baba wọn, ọ̀dọ́ àgùntàn kan fún ilé kan. Bí àwọn ará ilé náà bá sì kéré ju ìwọ̀n ọ̀dọ́ àgùntàn náà lọ, kí òun àti aládùúgbò rẹ̀ tí ó súnmọ́ etí ilé rẹ̀ kí ó mú gẹ́gẹ́ bí iye àwọn ọkàn náà. Olúkúlùkù ní ìwọ̀n ìjẹ rẹ̀ ni kí ẹ ṣírò ọ̀dọ́ àgùntàn náà. Àìlábùkù ni kí ọ̀dọ́ àgùntàn yín kí ó jẹ́, akọ ọlọ́dún kan. Ẹ̀yin ó mú nínú àgùntàn tàbí nínú ewúrẹ́, ẹ̀yin ó sì fi pamọ́ títí ó fi di ijọ́ kẹrìnlá oṣù náà. Gbogbo àgbájọ ìjọ Ísírẹ́lì ni yóò pa á ní àṣálẹ́. Wọ́n ó sì mú nínú ẹ̀jẹ̀ náà, wọ́n ó sì fi tọ́ ara òpó ìhà méjèèjì àti sára tẹ́rígbà ilé wọn nì, nínú èyí tí wọn ó jẹ ẹ́. Wọ́n ó sì jẹ ẹran náà tí a fi iná sun ní òru náà, àti àkàrà aláìwú, ewébẹ̀ kíkorò ni wọn ó fi jẹ ẹ́. Ẹ má ṣe jẹ nínú rẹ̀ ní tútù tàbí tí a fi omi bọ̀, bí kò ṣe pé sísun nínú iná, àti orí rẹ̀ àti itan rẹ̀ àti àkópọ̀ inú rẹ̀ pẹ̀lú. Ẹ kò sì gbọdọ̀ jẹ́ kí nǹkan kí ó kù sílẹ̀ nínú rẹ̀ di ojúmọ́. Èyí tí ó bá sì kù di ijọ́ kejì, òun ni kí ẹ̀yin kí ó dáná sun. Báyìí ni ẹ̀yin ó sì jẹ ẹ́, tí ẹ̀yin ti àmùrè dídì ní ẹ̀gbẹ́ yín, bàtà yín ní ẹsẹ̀ yín, àti ọ̀pá yín ní ọwọ́ yín, ẹ̀yin ó sì yára jẹ ẹ́. Ìrékọjá Olúwa ni. Nítorí tí èmi ó la ilẹ̀ Éjíptì já ní òru náà, èmi ó sì kọlu gbogbo àwọn àkọ́bí ní ilẹ̀ Éjíptì, ti ènìyàn àti ti ẹran, àti lára gbogbo òrìṣà Éjíptì ni èmi ó ṣe ìdájọ́. Èmi ni Olúwa. Ẹ̀jẹ̀ náà ni yóò sì ṣe àmì fún yín lára ilé tí ẹ̀yin gbé wà. Nígbà tí èmi bá rí ẹ̀jẹ̀ náà, èmi ó ré yín kọjá. Ìyọnu náà kì yóò wá sórí yín láti run yín nígbà tí mo bá kọlu ilẹ̀ Éjíptì. Ọjọ́ òní ni yóò sì máa ṣe ọjọ́ ìrántí fún yín. Ẹ̀yin ó sì máa ṣe é ní àjọ fún Olúwa ní ìran ìran yín. Ẹ ó sì máa ṣe é ní àjọ nípa ìlànà láéláé. Ijọ́ méje ni ẹ ó fi máa jẹ àkàrà aláìwú. Ní ọjọ́ kìíní gan ni ẹ ó palẹ̀ ìwúkàrà mọ́ kúrò ní ilé yín, nítorí ẹni tí ó bá jẹ àkàrà wíwú láti ọjọ́ kìíní lọ títí ó fi di ọjọ́ keje, ọkàn náà ni a ó ké kúrò nínú Ísírẹ́lì. Àti ní ọjọ́ kìíní kí àpéjọ mímọ́ kí ó wà, àti ní ọjọ́ keje àpéjọ mímọ́ yóò wà fún yín. A kì yóò ṣe iṣẹ́kíṣẹ́ nínú wọn, bí kò ṣe èyí tí olúkúlùkù yóò jẹ. Kìkì èyí ni a lè ṣe nínú yín. Ẹ ó sì kíyèsí àjọ àìwúkàrà, nítorí ní ọjọ́ náà gan ni mo mú ogun yín jáde kúrò ní ilẹ̀ Éjíptì. Nítorí náà ni kí ẹ máa kíyèsí ọjọ́ náà ní ìran ìran yín nípa ìlànà láéláé. Ní oṣù kìíní ní ọjọ́ kẹrìnlá oṣù náà ní àṣálẹ́ ni ó jẹ àkàrà aláìwú, títí yóò fi di ọjọ́ kọkànlélógún oṣù náà ní àṣálẹ́. Ní ọjọ́ méje ni kí a má ṣe rí ìwúkàrà nínú ilé yín, nítorí ẹni tí ó bá jẹ èyí tí a wú, ọkàn náà ni a ó ké kúrò nínú ìjọ Ísírẹ́lì, ìbá ṣe àlejò tàbí ẹni tí a bí ní ilẹ̀ náà. Ẹ kò gbọdọ̀ jẹ ohunkóhun tí a wú. Nínú ibùgbé yín gbogbo ni ẹ̀yin ó jẹ àkàrà aláìwú. Nígbà náà ni Mósè pe gbogbo àwọn àgbà Ísírẹ́lì, ó sì wí fún wọn pé, ẹ jáde lọ ẹ mú ọ̀dọ́ àgùntàn fún ara yín gẹ́gẹ́ bí ìdílé yín, kí ẹ sì pa ìrékọjá náà. Ẹ̀yin ó sì mú ìdì ewé hísópù, ẹ ó sì fi bọ ẹ̀jẹ̀ tí ó wà nínú àwo kòtò. Ẹ ó sì fi ẹ̀jẹ̀ náà tí ó wà nínú àwo kòtò kùn ara àtẹ́rígbà àti òpó ìhà méjèèjì. Ẹnikẹ́ni nínú yín kò sì gbọdọ̀ jáde láti ẹnu ọ̀nà ilé rẹ̀ títí yóò fi di òwúrọ̀, nítorí tí Olúwa yóò kọjá láti kọlu àwọn ará Éjíptì. Nígbà tí ó bá sì rí ẹ̀jẹ̀ lára àtẹ́rígbà àti lára òpó ìhà méjèèjì, Olúwa yóò sì ré kọjá ẹnu ọ̀nà náà, kì yóò jẹ́ kí apanirun kí ó wọlé yín wá láti kọlù yín. Ẹ ó sì máa kíyèsí nǹkan yìí nípa ìlànà fún ọ àti fún àwọn ọmọ rẹ láéláé. Ó sì ṣe nígbà tí ẹ bá dé ilẹ̀ náà tí Olúwa yóò fi fún yín gẹ́gẹ́ bí ó ti wí, bẹ́ẹ̀ ni ẹ ó sì máa kíyèsí ìsìn yìí. Yóò sì ṣe nígbà tí àwọn ọmọ yín bá bi yín pé èrèdí ìsìn yìí, kí ẹ wí pé ẹbọ ìrékọjá Olúwa ni, ẹni tí ó rékọjá ilé àwọn ọmọ Ísírẹ́lì ní Éjíptì, nígbà tí ó kọlu àwọn ará Éjíptì tí ó sì dá ilé wa sí. Àwọn ènìyàn sì tẹríba, wọ́n sì sìn. Àwọn ọmọ Ísírẹ́lì sì lọ, wọ́n sì ṣe bí Olúwa ti fi àṣẹ fún Mósè àti Árónì, bẹ́ẹ̀ ni wọ́n ṣe. Ó sì ṣe láàrin ọ̀gànjọ́ ni Olúwa pa gbogbo àwọn àkọ́bí ní ilẹ̀ Éjíptì, láti àkọ́bí Fáráò lọ tí ó jókòó lórí ìtẹ́ rẹ̀, títí ó fi dé àkọ́bí ẹrú tí ó wà ní túbú, àti gbogbo àkọ́bí ẹran ọ̀sìn. Fáráò sì dìde ní òru, òun àti gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ àti àwọn ará Éjíptì. Igbe ńlá sì ta ní Éjíptì, nítorí tí kò sí ilé kan tí ènìyàn kan kò kú. Ó sì pe Mósè òun Árónì ní òru, ó sì wí pé, ẹ dìde kí ẹ jáde lọ kúrò láàrin àwọn ènìyàn mi àti ẹ̀yin àti àwọn ọmọ Ísírẹ́lì, kí ẹ sì lọ ìsìn Olúwa bí ẹ ti wí. Ẹ sì mú agbo yín àti ọ̀wọ́ ẹran yín bí ẹ ti wí, kí ẹ sì máa lọ, kí ẹ sì súre fún mi pẹ̀lú. Àwọn ará Éjíptì sì ń rọ àwọn ènìyàn náà kí wọn kí ó lè rán wọn jáde lọ kúrò ní ilẹ̀ náà kánkán, nítorí tí wọ́n wí pé gbogbo wa di òkú. Àwọn ènìyàn náà sì mú ìyẹ̀fun pípò wọn, kí wọn kí ó tó fi ìwúkàrà sí,
a sì di ọpọ́n ìpò ìyẹ̀fun wọn sínú aṣọ wọn lé èjìká wọn. Àwọn ọmọ Ísírẹ́lì sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mósè, wọ́n sì béèrè ohun èlò fàdákà àti ohun èlò wúrà àti aṣọ lọ́wọ́ àwọn ará Íjíbítì. Olúwa sì fún àwọn ènìyàn náà ní ojú rere ní ojú àwọn ará Íjíbítì, bẹ́ẹ̀ ni wọ́n sì fún wọn ní ohun tí wọ́n béèrè, wọ́n sì kó ẹrù àwọn ará Íjíbítì. Àwọn ọmọ Ísírẹ́lì sì rìn láti Rámésèsì lọ sí Súkótù, wọ́n tó ìwọ̀n 30 ọ̀kẹ́ ẹlẹ́sẹ̀ ọkùnrin ní àìka ọmọdé, àti ọ̀pọ̀ ènìyàn tí ó dàpọ̀ mọ́ wọn bá wọn gòkè lọ pẹ̀lú, àti agbo àti ọ̀wọ́ ẹran, àní ọ̀pọ̀lọpọ̀ ẹran. Wọ́n sì yan àkàrà ìyẹ̀fun pípò aláìwú tí wọ́n mú jáde ti Íjíbítì wá. Wọn kò sáà fi ìwúkàrà sí i, nítorí tí a tì wọ́n jáde kúrò ní Íjíbítì, wọn kò sì lè dúró, bẹ́ẹ̀ ni wọn kò pèsè ohun jíjẹ kan fún ara wọn. Ǹjẹ́ ìgbà àtìpó àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n ṣe ní ilẹ̀ Íjíbítì ó jẹ́ 400 ọdún ó lé 30. Ó sì ṣe ní òpin 400 ọdún ó lé 30, àní ní ọjọ́ náà gan ni ó sì ṣe tí gbogbo ogun Olúwa jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. Òru tí àìkíyèsí ni gidigidi sí Olúwa ní mímú wọn jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. Èyí ni òru tí àìkíyèsí sí Olúwa ní àti ìrandíran gbogbo àwọn ọmọ Ísírẹ́lì. Olúwa sì wí fún Mósè àti Árónì pé, èyí ni ìlànà ìrékọjá, àlejò kálejò kì yóò jẹ nínú rẹ̀, ṣùgbọ́n ìránṣẹ́ ẹnikẹ́ni tí a fi owó rà, nígbà tí ìwọ bá kọ ọ́ nílà, nígbà náà ni kí ó jẹ nínú rẹ̀. Àlejò àti alágbàṣe kì yóò jẹ nínú rẹ̀. Ní ilé kan ni a ó jẹ, ìwọ kò gbọdọ̀ mú nínú ẹran rẹ̀ jáde sóde kúrò nínú ilé náà, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ fọ́ ọ̀kan nínú egungun rẹ̀. Gbogbo ìjọ Ísírẹ́lì ni yóò ṣe é. Nígbà tí àlejò kan bá ń ṣe àtìpó lọ́dọ̀ rẹ, tí ó sì ń ṣe àjọ ìrékọjá sí Olúwa, kí a kọ gbogbo ọkùnrin rẹ̀ nílà. Nígbà náà ni kí ẹ jẹ́ kí ó súnmọ́ tòsí, kí ó sì ṣe é, òun ó sì dàbí ẹni tí a bí ní ilẹ̀ náà, nítorí tí kò sí ẹni aláìkọlà tí yóò jẹ nínú rẹ̀. Òfin kan ni fún ìbílẹ̀ àti fún àlejò tí ó ṣe àtìpó nínú yín. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ Ísírẹ́lì ṣe bí Olúwa ti fi àṣẹ fún Mósè àti Árónì, bẹ́ẹ̀ ni wọ́n ṣe. Ó sì ṣe ní ọjọ́ náà gan-an, Olúwa mú àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò ní ilẹ̀ Íjíbítì gẹ́gẹ́ bí ogun wọn.